Wọ́n ní àwọn míì jẹ́ ti jókòó síbí látàárọ̀ tó ti lé tí wá. Ẹ má bínú, ire tó pọ̀ lọ́nà tó ló jẹ́ ká pẹ́. Ọdún sẹ́yìn tó wà lẹ́gbẹ̀ẹ́ kó ní ire tèmi ò ní fò mí náà o. Ire gbogbo wa ò ní fò wá dá. Mo rò pé gbogbo wa ti múra fún election tó ń bọ̀ yìí. Ṣé BBC wọ́n ti rẹ́dí? Nítorí a máa dìbò, a dẹ̀ máa wọlé. Sọ pé a máa dìbò, a máa dìbò, APC. Àmì ìdánimọ̀ ẹgbẹ́ wa òun ni ọwọ́ méjì tó ń bọra wọn lọ́wọ́, bọ̀ mí lọ́wọ́ kí n bọ̀ ẹ́ lọ́wọ́. Àmọ́rẹ́wọ̀ ìyá mi ń bẹ̀ yẹn ẹ jẹ́ kí yín o. Ẹ má bínú àwọn bá ṣe wọlé yẹn kò jẹ́ kí n tiẹ̀ kí ní dáadáa. Mo kí yín o, ẹ kú ilé o, ẹ kú jókòó látàárọ̀ o, àjẹrẹ ẹgbẹ́ yìí o, àní ṣe lásán o. Gbogbo wa láti ìrọ̀lẹ́ yìí lọ.